Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé. Níbi gbogbo tẹ́ ti ń wò mí, bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Ẹ kú ọjọ́ méjì, ẹ sì kú ọjọ́ mẹ́ta. Àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Ewé tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí ni à ń pè ní ewé àwóyọyọ. Mo mọ̀ wípé ọ̀pọ̀ èèyàn á ti máa ṣe alábàápàdé iṣẹ́ lóríṣiríṣi tí ewé àwóyọyọ ń bẹ nú ẹ̀. Ẹ mọ̀ wò pé ewé wo ló ń jẹ́ ewé àwóyọyọ, ẹ ò dá mọ̀. Nígbà tó jẹ́ wípé gbígbẹ rẹ̀ lẹ̀ ń rà, tútù rẹ̀ rè o. Òun mo ṣàwárí rẹ̀ tí mo ní kí n fi hàn gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kẹ́ sì jàǹfàní rẹ̀. Ewé àwóyọyọ rè, ewé àwóyọyọ. Mo sọ nígbà kan tí mo fi sọ oríṣiríṣi iṣẹ́ tẹ́ lè lò ó fún. Ẹ jẹ́ mú ẹnu bà díẹ̀ ńbẹ̀, bó tiẹ̀ jẹ́ ọ̀kan kí n sọ fún yín, torí pé mo ti sọ ọ̀pọ̀ rẹ̀ sínú ìkànnì mi. Ó yá, ẹ jẹ́ kí n fi ta yín lọ́rẹ. Ewé àwóyọyọ yìí, ẹja kópọ̀, ẹja ewé àfàìmọ́ni-kóni-mọ́ra, èyí tí à ń pè ní àyà ejò, àfàìmọ́ni-kóni-mọ́ra. Ẹ ti mọ̀ nítorí pé mo ti ṣàfihàn rẹ̀ rí. Ó yá, ewé rẹ́rìn kò mí. Ẹ ra lọ́fíndà dáńdúàlà tàbí lọ́fíndà ọ̀nọ́là, èyí tẹ́ bá rí nínú méjèèjì. Ó yá, ẹ wá gbó ẹ̀gún kí omi tó jáde nínú ẹ̀, ẹ fún dáadáa. Omi tó jáde nínú àwọn ewé yìí, ẹ wá rọ́ sínú lọ́fíndà yìí. Ẹ mọ fi para jáde láàárọ̀, lọ síbi ìtajà yín àbí ibi iṣẹ́ yín. Ó kéré lójú lóòótọ́, ṣùgbọ́n ó ta lẹ́nu. Ẹ̀yin mọ̀ wípé kékeré la táńkéré tó fi ń ṣọkọ ojú. Kékeré báyìí la pẹ́rẹ́ ń kéré tí kì í fi ṣe mímì fàdìyẹ. Ẹ dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ títí dìgbà míì tá ó tún pàdé. Ire o, ire kàbìtì. N ò ní gbọ́ kú yín, n ò ní gbọ́ láburú sí yín. Ire.